IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE, television. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE, television. Gbangba la janta awo ki lumo, Oluwa lo fi ran wa ade oki ojo teye keye. Awo sọ ni Adenika.
gbogbo won ti Sunday adeni yi ti gba lowo ile ise yi lati bi odun mewa seyin oju bi 62,000 naira lo ninu 900,000 naira lododun. Gani ko gbagbe lati so nipa bi ogun kobo 20 kobo se di meedogun iyen 15 kobo. O tun se bere lona ofin lowo Oloye Abioro nipa kan to wa ninu iwe adehun re. Royal Valley Hotel and Resorts. Owode Ijako along Abeokuta Expressway, Sango-Ota, Ogun State, Nigeria. Telephone 0907-579-7038. Royal Valley Hotels and Resorts. Comfort redefined. Division. Viewers, this is IFAKO-IJAIYE Television. Have you subscribed to our YouTube channel? If you haven't, please log on to YouTube and search for IFAKO-IJAIYE Television Glitz and click subscribe. The red button and you are done. You can also connect with us on any of our social media platforms. Our website is www.ifakojaiyetv.com. Twitter at IFAKO-IJAIYE TV. Facebook IFAKO-IJAIYE TV Lagos. Instagram IFAKO-IJAIYE TV. Then our email address is ifakojaiyetelevision@gmail.com. IFAKO-IJAIYE Television, the pride of a people. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE Television. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE Television. Bangba la shanta awo ki lumo. Oluwa lo fi ran wa ade oki ojo teye keye. Ó sì já mọ́ òfo ọjọ́ kejì ọjà pẹ̀lú asán nínú asán. Nítorí pé ó fẹ́ jọba lórí Sànni Adé tó jẹ́ ẹni òmìnira ìlú Nàìjíríà àti Commonwealth lápapọ̀. Adájọ́ LJ Dosunmu, ó farabalẹ̀ tẹ́tí sí àwọn méjèèjì. Adájọ́ àgbà tún béèrè ìbéèrè kíkún lọ́wọ́ àwọn tí ọ̀rọ̀ yìí tí ó ṣojú rẹ̀. Wọ́n sún ẹjọ́ yìí sí February 14, 1975 fún ìdájọ́. Sànni Adé gan kò tilẹ̀ pàkíyèsí pé ọjọ́ yìí ni àyájọ́ olólùfẹ́ bọ́ sí. Yẹn ta máa ń pè ní Valentine's Day. Gbogbo nǹkan tí ó jẹ́ lógún kò ju pé kí ó mọ ibi tí agogo ẹlẹ́wọ̀n ẹjọ́ rẹ̀ máa já sí. Ní ọjọ́ ìdájọ́ ní February 14, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dé ilé ẹjọ́ ní aago 7 àárọ̀ kùtùkùtù. Ilé ẹjọ́ yìí ní
ìwọ̀nba èèyàn tí wọ́n máa ń gbà wọlé ní àsìkò tí àwọn èèyàn fẹ́ ṣe ẹlẹ́rìí ẹjọ́ yìí. Nínú ìdájọ́, adájọ́ àgbà Lòsúnmúrí wípé ló tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ inú rẹ̀ le kókó, ìwé àdéhùn yìí fi ẹsẹ̀ múlẹ̀ nínú òfin. Nítorí ìdí èyí, àdéhùn tí ó wà láàrin African Sons àti Sunday Ade fi ẹsẹ̀ múlẹ̀ níwájú òfin. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe wípé àdéhùn náà dúró kiri lábẹ́ òfin, Sunday Ade wojú agbẹjọ́rò rẹ̀. Gani ṣọwọ́ sí pé ó fọkàn balẹ̀ torí pé ẹyọ kan nínú mẹ́rin ni ilé ẹjọ́ ṣe ṣe ìyànjú. Nípa ti ẹjọ́ kejì, ilé ẹjọ́ rí wípé rẹ́kọ́dù ti lọ káàkiri ilẹ̀ Nàìjíríà tí wọn kò sì lè rí gbà padà. Ilé ẹjọ́ yìí ní kí Sunday Ade àti olùtajà rẹ̀ M. Ọlákàsùn fi ìdádúró sí títa àwo orin yìí. Sunday Ade rẹ́rìn músẹ́. Ẹ ó rántí wípé olóyè Abioro béèrè fún mílíọ̀nù kan náírà fún bíba àdéhùn àjọṣe jẹ́. Ilé ẹjọ́ wípé ṣíṣe àwo orin pẹ̀lú iléeṣẹ́ òmíràn tí àdéhùn ti tẹ́lẹ̀ kò tí ì parí, Adá Sunday Ade lẹ́bi, ó jẹ̀bi ẹ̀sùn yẹn. Ilé ẹjọ́ wípé kí Sunday Ade san 300 naira péré. Bẹ́ẹ̀ni, ẹ kò ṣì ní gbọ́ o, 300 naira ni mo rí. Láti mílíọ̀nù kan lọ sí 300 naira. Sunday tún rẹ́rìn músẹ́. Ifákọ̀-ìjayé, Ifákọ̀-ìjayé, Ifákọ̀-ìjayé. Television. Hello viewers, this is IFAKO-IJAIYE Television. Have you subscribed to our YouTube channel? If you haven't, please log on to YouTube and search for IFAKO-IJAIYE Television Glitz and click subscribe. The red button and you are done. You can also connect with us on any of our social media platforms. Our website is www.ifakojaiyetv.com. Twitter at IFAKO-IJAIYE TV. Facebook IFAKO-IJAIYE TV Lagos. Instagram IFAKO-IJAIYE TV. Then our email address is ifakojaiyetelevision@gmail.com. Ifakojaiye Television, the pride of a people. Ifakojaiye, Ifakojaiye Television. Ifakojaiye, Ifakojaiye Television. Bangba la janta awo ki lumo, Oluwa lo fi ran wa ade oki ojo teye keye. Royal Valley Hotel and Resorts. Owode Ijako along Abeokuta Expressway, Sango Ota, Ogun State, Nigeria. Telephone 0907-579-7038. Royal Valley Hotels and Resorts,
comfort redefined. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE Television. IFAKO-IJAIYE TV, IFAKO-IJAIYE TV. Keep watching, guys. Bang bang, la shanta, awo ki lumo. Oluwa lo fi ran wa ade oki ojo teye keye. IFAKO-IJAIYE Television. Keep watching. Níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ti rí wípé àdéhùn yìí ṣì wà, adájọ́ pàṣẹ pé Sanni Adé kò gbọdọ̀ ṣe àwo orin kankan jáde títí àdéhùn tó wà láàrin òun pẹ̀lú iléeṣẹ́ olóyè Abioro máa fi parí ní oṣù mẹ́fà sí àkókò náà. Oṣù mẹ́fà kẹ̀, Sanni rò wípé kí ni òun fẹ́ máa jẹ. Àfi pípọ̀ mọ̀ nǹkan tó ń jà ràn-ìràn-ìn lọ́kàn Sanni Adé. Adájọ́ àgbà Dòsùnmù tẹ̀síwájú. Ó sì wí pé òun rí wípé Sanni Adé máa ní láti bó ara rẹ̀ àti ẹbí rẹ̀ nínú oṣù mẹ́fà títí òfin àdéhùn yìí ṣì máa fi wà. Adájọ́ àgbà náà wá sọ pé ṣíṣe rẹ́kọ́ọ̀dù tuntun nìkan ni òfin yìí mú fún oṣù mẹ́fà o. Àti wípé Sanni Adé lè ṣe eré ìta níbikíbi tí a bá ti pè sí fún eré ìta gbangba. Adájọ́ àgbà náà ní eléyìí pọn dandan láti fi rí owó kí ebi má bàa pa ọba ọrun tàbí kó má bàa ronú àti padà sọ́dọ̀ olóyè Abioro. Adájọ́ kan kò tíì dìde tí Sanni Adé ti fò dìde láti lọ dìmọ̀ gàní agbẹjọ́rò rẹ̀. Ó ti gba ìtúsílẹ̀ o. Ó ti kọ́gbọ́n ayé rẹ̀ pé abínibí pẹ̀lú ìmọ̀ ṣíṣe ohun kan tàbí òmíràn àti iṣẹ́ ọwọ́ ṣíṣe ní láti wà ní ìbáṣepọ̀ ara. Lẹ́yìn ọdún díẹ̀, ọbaọrin tún sọ ẹ̀kọ́ tí òun rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí pé tí olórin bá ń rinlẹ̀ títì títì pẹ̀lú orin rẹ̀, ó ní láti fojú sí apá ìṣòwò orin rẹ̀. Láìsí èyí, ẹ̀tẹ́ ni ó bá bọ ibi iṣẹ́ rẹ̀ tí ó bá ti mójútó. A kò ní rí jù báyìí lọ lórí ètò AROBA History from the Grapevine láti iléeṣẹ́ IFAKO-IJAIYE Television. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ pòlúsà mi, Dr. Samuel Mustafa. Assistant producer bi Bolarinwa Adesanya. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá wa ṣiṣẹ́ yìí pọ̀ lónìí. Àwọn bíi Emmanuel Aróbótó, ọmọ Bọ́lánlé Moyèbí, Olúṣẹ́gun Joseph aka Coded, Túndé Dáúdà. Ní pàtàkì pàtàkì jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé tẹ̀ ń gbọ́ wa tẹ̀ sì ń wò wá. Lóòrèkóòrè, àdúpẹ́, ẹ ṣeun. Èmi ni ti ní tòótọ́, Olúwaseunfunmi, Àjíbọsẹ̀. Nípa ìfẹ́ Olùgbàlà, a ó tún pàdé lọ́sẹ̀ tó bọ̀, àlàáfíà fún mi. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE Television. IFAKO-IJAIYE, IFAKO-IJAIYE Television. Gbangba la ṣanta, awọ kí ìlú mọ. Olúwa ló fi ran wa, adé ọ̀kí òjò tẹ́yẹ kẹ́yẹ.